níbo ló ti ń bọ̀ àti pé kí ló dé tó gbá wọ̀ mi wọ̀ tó bá sọ̀rọ̀ wọ́ ikọ̀ bọ̀lù ọ́ ó jẹ́ fara rẹ balẹ̀ ó jẹ́ mọ́yìnbọn o tó bá ti fẹ́ fèmí ara rẹ wéwu èwo ó jẹ́ fara rẹ balẹ̀ mo wá láti wá sẹ́wọ̀n gbẹ́rẹ́ pàpọ̀ ni ó fẹ́ ṣògùn owó mo wá ní olówó wá kọ́ sígbó ṣé o mọ̀ pé ohun tó ń wá káàkiri ń bẹ lápò ṣòkòtò rẹ ni àti wípé kádàrá rẹ ọ̀rọ̀ mọ́ pé kò ṣògùn owó wọ́n bí kò sí ohun tó lè sọ o èmi ó ṣògùn owó o nítorí pé ẹni bá wáyé tí ò lówó bí ìpéyàn sì wọ́n wáyé nì èmi ò sì fẹ́ ṣe irú ayé wo kò sí ohun tó lè bá mi sọ mo ní láti lówó kúrò níwájú mi kó má jẹ kàn bá jiná tù ara àdíwá ti dènà tí wọ́n pàdé lé èmi nìdíwọ́ wájú rẹ̀ wo bí wọ́n sọ pé lóore ìlú kò ṣìkà èmi wá ṣe ọ lóore ni tó bá wọ̀n kó gbọ́ bó sì wọ̀n kó ọlọ́ọ̀gbà mo wí pèmí náà àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú rẹ̀ àdòdìdì. kúrò níwájú mi wọ́ọ̀ orí yọ fura ló gbọ́ àgbà pàṣẹ òfura pàṣẹ jáná àjẹ òfura àjájì ó nílé òbá fura ó lè ní kóru wọn lọ ẹ̀rín ìjẹ́ tó lè wá dí mi lọ́nà kí mi wọ́n ṣìgbò ń gbéjẹ́ fọ́lù irọ́ gbéjẹ́ fẹsẹ̀ ni.